Nigerian politicians. Nigerian politicians, you are so desperate. All of you are so desperate. Let me tell you something that you don't know. Because all this noise everywhere, all these things you are doing, the Nigerian politicians, all what you are doing, the world are seeing you. Hello, Obalu Anishola Gold. World are seeing you, what you are doing. I saw a video that is trending now. I saw a video that a woman was shouting that the mass men, they are the National Assembly. Mass men, if you want to shoot us. I saw that video very early this morning, but it is very, very, very annoying. I just want to ask a question. Why did you have to go to National Assembly very early in the morning to do what? To do what? You went to National Assembly very early in the morning when you don't supposed to be there, and you went there. You went early to go and do what? To go and finish your evil plan. It can't work. It can't work. There are some people that will never leave you. The way you choose your leaders, you forgot the way you choose your leaders that are the National Assembly. If Buhari is somebody like the person you mentioned, if the Buhari is somebody, if Buhari is he's a kind of power drunk leader, we never had that kind of Senate president. When Bukola Saraki was elected in a quick way among you, Buhari came out. If Buhari asked every leaders in APC to stop all what they plan to do, everybody were annoyed then. I was part of people that celebrated Saraki's victory. Confirm from I have my people that can you confirm. Even I have to cook beans, cook rice, jollof fry for everybody around my place. Because I was like, he's very young and he's okay. Because president said he's okay with him. I said leaders, APC leaders should leave him. I prepare food. So if Buhari is somebody, if Buhari is somebody that is power drunk, do you think Saraki will be there? He left him. He said he can work with everybody. And Saraki was there. Everything that, every plan, all APC plan, all their promises to masses, they couldn't fulfill it because of Saraki's personal interest. And some of us are not seeing this. Why did they have to go to National Assembly very early in the morning? Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀ jàre. Gbogbo àwọn politicians they mọ nǹkan tí wọ́n ń ṣe. They should just leave all the masses until fi Nigeria sílẹ̀ kan fi wá lọ́rùn sẹ̀ kan ẹ̀wọ̀n kan wá balẹ̀. Gbogbo wọn ni wọ́n sáré pọ́ọ̀sì ara wọn. Gbogbo wọn ni wọ́n sáré contract ara wọn. Gbogbo olè tí wọ́n ti gà gbogbo wọn náà ń ṣẹ̀yà àti fẹ́ kọ́ fà ẹ̀. Kí ló dé náà? Ṣebí bákan ni Saraki ṣe débẹ̀. Nígbà tí Saraki wà ń bẹ̀, nígbà tí Saraki wọlé, ẹ ti gbàgbé ṣé inú ẹ ti mọ bí tí wọ́n ti appoint Saraki àti Ekremadu ni. Ṣé èèyàn ti gbàgbé ni? Àwọn èèyàn ṣe ń tètè gbàgbé nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ẹ mọ quick way tí wọ́n lò tán fi wọlé ni. Ṣé àwọn èèyàn tètè gbàgbé ni? But tí Buhari bá jẹ́ selfish leader, kò ní gbà kí Saraki wà ń bẹ̀. Bẹ́ẹ̀ gbogbo plan gbogbo àwọn leaders APC ló stop. Ló ní kọ́ fi Saraki sílẹ̀ pé he can work with anybody. Ẹ̀ẹ́dẹ̀ yẹ káwọn èèyàn ká máa bẹ̀rù Ọlọ́run. Ṣé gbogbo àwọn èèyàn àrí gbogbo àwọn nǹkan táwọn Saraki ń ṣe ni tó ń stop gbogbo nǹkan tí bàbá yẹn kó ṣe? Gbogbo àwọn campaign, gbogbo àwọn plans tán ní fún Nàìjíríà, ẹ̀ ń rí gbogbo Saraki tó máa ka gbogbo àwọn tó ti yẹ kán change, gbogbo àwọn tí Jonathan ń lò níjọba ẹ̀ tó jẹ́ crucial offices, àwọn náà ṣì wà ń bẹ̀ tí wọ́n jẹ́ kán yọ wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gbogbo àdẹ̀só tọ̀rọ̀.
gbogbo wa ó ní olóòótọ́ òkè kú sípò ká o olóòótọ́ òkè kú sípò pa ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà òkè àwọn kan wá jí lọ sí National Assembly láàárọ̀ kùtùkùtù ẹ wá lọ sí National Assembly láàárọ̀ kùtùkùtù ẹ fi kí lẹ lọ ṣe ń bẹ̀ àwọn kò mọ̀ ẹ̀yin kan wà National Assembly ẹ wá ní wọ́n lo mass men àwọn mass men yẹn they are DSSS kò sẹ́ni tí ò mọ̀ pé SSS wọn kì ẹ rí wọn normal ẹ lè rí wọn normal nǹkan táwa ń lò nílùú wa nìyẹn don't bring noise to the world ẹ má yẹ káwọn èèyàn rò pé wàhálà kan ṣẹlẹ̀ kò sí wàhálà kankan nínú ìlú kí ló dé gan pàápàá ẹ̀yin tẹ̀kọ́ ayín ní leaders wa ẹ̀yin tó jẹ́ pé wà National Assembly gbogbo yín tẹ̀ wá bẹ́ẹ̀ olè ara yín lẹ̀ ń jà fún àpò ara yín lẹ̀ ń jà fún kí ló tẹ̀ ń ṣe báyìí now so people will now believe there is problem in Nigeria you are making it as if there is problem in Nigeria ṣe bí wọ́n stop yín ni pé kẹ́ má wọlé wọ́n stop yín pé kẹ́ má wọlé wọ́n mọ̀ pé tẹ́ bá lọ ọlọ́pàá tó bá lọ ọlọ́pàá ẹ lè dán ọlọ́pàá láṣọ mú DSS you can't see them wọ́n ń wà báwa ṣe ń wà ẹ lè rí wọn even kan tó bá wà láàrin wọn ẹ lè rí wọn bó ṣe ń wà DSS ni wọ́n so wọn kì í ṣáyà wọn ò dẹ̀ pààyàn wọn ò ń ṣe kinní kan the way tó fi ṣiṣẹ́ tí wọ́n yàtọ̀ gbogbo ẹ̀dẹ̀ wá ń ṣe bíi pé kinní we are not novice kí ló dé tá a bá kàwé àkọ́rí náà ẹ̀dẹ̀ wá ń ṣe ẹbẹ̀rẹ̀ sí ní máa ṣe kí nínú ìlú bí ìgbà tó jẹ́ pé wàhálà wà nílùú ẹbẹ̀rẹ̀ sí bí ìgbà tó jẹ́ pé wàhálà wà nílùú just for your own selfishness if you don't plan any evil thing tí wọn bá ti rí any evil thing á dáa fún yóò jàre DSS will never go there wọ́n ti pé bá jẹ́yìn àtọlọ́pàá ni ẹ ti rọ́lọ́pàá fín torí ẹ̀ ní DSS ṣe lọ síbẹ̀ kí lẹ lọ ṣe láàárọ̀ kùtùkùtù kí lẹ lọ jíṣẹ́ láàárọ̀ kùtùkùtù ẹjọ́ yọ ọmọ òru là ń ṣe kàkalẹ̀ kí ló dé ẹ lè sùn ẹ lè wo lórí ọ̀rọ̀ Nàìjíríà ṣẹlẹ̀ ìṣe torí olè tẹ̀ ẹ̀dẹ̀ yìí kí ló dé ẹ̀dẹ̀ ní sùúrù kẹfù alọ́kànbalẹ̀ Nàìjíríà torí àpò ara yín torí àpò tàwọn ọmọ yín torí olè tẹ̀ ń jà kiri ẹ bẹ̀rẹ̀ sí ní máa penetrate evil plans káàkiri mo mọ̀ pé ó máa dùn yín mo mọ̀ pé kò lè easy Sàràkí tó kò lè APC tó jẹ́ pé ó jọ yín kò lè dùn yín kò dàbí kíní kò dún APC bí ọ̀pá bí ò tó wá sọ́dọ̀ APC kò dẹ̀ sí nǹkan tó wà lẹ́yìn ni ọmọ náà làwọn sí náà ni ọmọ náà làwọn sí náà ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn kẹlọ jókòó ayé jẹ́ ọmọ náà òun la máa rán sí náà wọ́n ní kálákátá lọ tán kọ́ wá fàbọ̀ fẹ́ dìyẹ kí ló dé. tó bá wù yẹn flag mi dára ọmọ náà là ń rán síná ọmọ náà là ń rán síná. tọpá bí òye ń kan lára tọpá bí òye ló ń dùn yìí òun lè fi sáré wèrè kiri bus stop ọmọ náà la dẹ̀ máa rán síná ọmọ náà òun la máa rán síná. What is your problem? Shey you forget how you elected Saraki there? You forget. So you will not think Buhari will sit down. We will allow you to destroy the whole nation on his face. You are saying if this is how somebody do it, what is our own with that? If Saraki has appreciate what God has done to him, he will not be so greedy. Sísà Akitinu ẹ bá ti dùn tó appreciate nǹkan tó lọ́n ṣe fún kò ní wà gidi kó wá sọ sínú òkùnkùn alẹ́ yìí náà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ọwọ́ àwọn senators ní ká béèrè lọ́wọ́ wọn. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà torí olè tẹ̀ ń jà torí pé fẹ́ gbapò torí pé fẹ́ wà níbì kan torí pé ẹ̀lẹ́ fẹ́ wà níbẹ̀ kí ni problem yín gan pàápàá? What is your problem? You are not fighting for the masses, you are fighting for Nigeria. All the bills you have passed throughout Tefiwambe, you pass it, the one that is going to benefit you and your family. You have not done anything that will benefit the masses. You have not signed any bill that will benefit the Nigerian citizen. They plan to give money to those that doesn't have work. You jeopardize it.
ṣé Buhari lè dá ṣe nǹkan kan ni? Gbogbo nǹkan tí bàbá yẹn fẹ́ ṣe lẹ́ ń gbélé lẹ́ ń bàjẹ́, gbogbo nǹkan tó fẹ́ ṣe lẹ́ ń bàjẹ́, tó máa gbé lẹ́tà wá ẹ máa gbélé. How many bills have you passed? Gbogbo àwọn ibi tó jẹ́ sensitive post in Nigeria, gbogbo àwọn tí Jonathan fi síbẹ̀ ló ṣì wà ń bẹ̀. Ìwọ Sàràkí ò jẹ́ kàn yọ wọ́n. ó wá rò pé bóyá kínní law of karma ló wà nílẹ̀ yìí, law of karma ó ló wà nílẹ̀ yìí. If you like, call Okpabio any name, call Okpabio any name. The devil, you will use a devil's song to fight the devil. That is what you are doing. They have to use devil's song to fight the devil. That is it. Forget about anything this time around. None of you see what Saraki has been doing. You don't see any. You think he has been doing the right thing. Tá a bá kàwé akọgbọ́n orí wa ò dàrú náà. Orí wa ò dàrú. Ṣé tẹ̀mí bá rò pé Saraki máa ṣe nǹkan báyìí ó máa bẹ̀rẹ̀ sí fi ayé nílò ìjọba lára báyìí, ó máa fa ayé ní wá lára báyìí. Gbogbo ayé bàbá Buhari nǹkan bàbá yẹn sọ pé kán fi sílẹ̀. Inú mi ń dùn, mo ṣe ráìsì fáwọn èèyàn, ẹ wá bèèrè ládùúgbò mi, mo sóúnjẹ fáwọn èèyàn tí mo dáná, tí mo ní Saraki lórí senate president, kán fi sílẹ̀. Kán jẹ́ kó ṣe pé bàbá Buhari is a transparent person. Kán fi bàbá yẹn ti ní ẹni tó ń fẹ́ nìyẹn. Kán fi lẹ̀, wọ́n ti yàn síbẹ̀, ó ti ní kán fi sílẹ̀, ẹni tó bá wọlé nu wọn òun prefer ẹ̀. Tí bí Buhari bá jẹ́ power drunk bí tiwọn, tó hàn kó máa bàlújẹ́ mọ́ òun lórí báyìí, ṣé ó máa fi lẹ̀ ni? Ẹ wá ní kó kéèyàn opportunity kó máa lò, tó bá jẹ́wọ́ náà ní fi síbẹ̀ kó máa lọ opportunity ẹ̀. Irú kílẹ̀ ń sọ yìí gan pàápàá. Èèyàn kan wá bọ́ sọ wá ṣe DSS want to kill us, DSS want to, o rò pé tèmi náà bá jẹ́ irú tí bá wà nírú house yẹn gan, èmi gan máa fèsì ẹni, kò sí tó fẹ́ ṣẹlẹ̀, àjọ máa fèsì ara wa ni. Àwọn wèrè obìnrin kan náà àjọ ní wèrè obìnrin kan apọ̀ káàkiri, kẹ lọ jókòó kẹ kó ṣì lọ. Apọ̀ káàkiri àìmọye irú ẹ̀ gan pàápàá, ó tí rẹ̀ lómi kan tó máa gbàbọn lọ́wọ́ ẹ̀. Kí ló ń ṣe, kí lẹ wá ṣe pé kinní kan, which woman, ẹ̀yin wo ni? Ṣòro pé ìwọ ìgan lè pàdé rú mi ní gbòòrò gan kí n máa fèsì ẹ̀gan máa láì gbàjú, kí ló ń ṣẹlẹ̀, kí ni gbogbo rubbish. Everybody tí ò bá ti ṣèlú wa dáadáa, mo hate wọn jù, ẹjọ́ mo ti hate wọn jù. Ṣèlú dára, ẹ ní ìlú lára, tó bá fẹ́ ṣe nǹkan báyìí níjẹ́ kán ṣe rubbish. Come on, don't give us false information here. Kí ló dé? Stop giving us false information. Stop giving us. Ẹ má máa jẹ́ ẹ̀dá lúrú. Ẹ wá lọ ẹ wá lọ sí National Assembly, ẹ lọ síbẹ̀ láago mélòó lóru. Aago mélòó lóru. Ẹ̀yin tèmi ó dàbò jàre. Kí là ń sọ gan pàápàá? Kí là ń sọ, kí náà sọ? Ẹ fẹ́ dà lúrú mọ́ wa. Ẹ wá ní kán àwọn tó ń ṣèlú á wá fílẹ̀ bẹ́ẹ̀, wọ́n á fílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fílẹ̀ bẹ́ẹ̀ tó ṣe wọ́n fílẹ̀ báyìí kí dàrú àwọn lórí. Tó bá jẹ́wọ́ náà ni wọ́n fílẹ̀ ẹlẹ́wà jẹ́ kí ìlú dàrú lórí. Àwọn tó ti lọ́n bọ́ ṣe lọ kán wèrè kan jọ náà lọ ní London nìyẹn, táwọn náà rally, àwọn rally rọ, wọ́n máa kú kúrò kiri títì for their own selfish interest. Bó ẹ kó ṣì lọ́jọ́, ẹ̀yin ò lè jàtì, gbogbo yín Ọlọ́run máa mú yín lù yìí. Ẹ ń ṣe èrè. Kí ló dé? Ẹ̀dá máa mislead wa, ẹ máa ti gbé àwọn orí burúkú news káàkiri, ẹ máa gbéra dáadáa kiri, àwọn èèyàn believe pé nǹkan tó ń ṣẹlẹ̀ rí, àwọn èèyàn máa kànú yín, wọ́n máa kànú yín wá ní bàbá yẹn ń ṣe nǹkan tí ò dáa fún yín. Wọn ò ní mọ̀ pé ẹ̀yin gangan lẹ̀ ń plan evil. Kí lẹ̀ ń lọ ṣe bẹ̀ lóru? Kí lẹ̀ ń lọ ṣe gbà tílẹ̀ ò tí mọ̀? Ẹ̀yin ọmọ òru là ń ṣèkà jàtì. Ẹ̀yin ọmọ òru là ń ṣèkà, Ọlọ́run ló máa bá gbogbo ọmọ yín jẹ́. Òru lẹ wá ṣèkà, òru mọ̀ pé àwọn kan máa sọ, mọ̀ pé àwọn ará yín máa sọ, tí ń bọ̀ nǹkan kan, ẹ̀yin tó jẹ́ pé most of you have education, èmi tó ṣe jẹ́ pé bóyá tó jẹ́ school sat lásán mo tiẹ̀ ní ìgan, ẹlòmíì ò ní resort mo ní lọ́wọ́ nu yín, tó jẹ́ pé have education lè gbogbo yín gbé débẹ̀, ẹ̀yin tó jẹ́ pé kàwé kọ́gbọ́n orí, èyí tó kàwé láàrin yín gan olè ló wá jàǹbẹ̀, nonsense. Ẹ̀yin tèmi ẹ ṣe òjà rẹ, ẹ bá mi share fídíò yẹn, ẹ bá mi share, ẹ bá mi share ìdànù, ẹ share ìdànù, ẹ share ìdàkú, ẹ share ilé ìdànù, ẹ share ìdàkú, kí ló ń ṣe yín? Ẹ share ẹ rí bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ti gbé woman yẹn kiri, ẹ mọ̀ pé mi ò bẹ́ẹ̀ kàn share fídíò mi, ẹ share ìdànù, kẹ́ share ìdàkú, kí ló ń ṣe wọ́n?
kí ló ń ṣe wọn bó ṣe gbọ́ ẹ ṣe máa ṣe àjọ máa fà á ni Buhari ló máa wọlé eléyìí ẹ̀yin ò lè burúkú ẹ ti rówó tán kó jọ ẹ ti rówó tán kó jọ ẹ fẹ́ kówó jẹ ẹ̀yin ò lè jàtìjàtì Ọlọ́run ló máa làákà ẹ̀mí ẹ fẹ́ kówó olùwà jẹ ẹ fẹ́ tún jẹ wéè ẹ fẹ́ jẹ wéè ẹ̀yin alájẹtán burúkú ẹ̀yin alájẹtán burúkú ẹ̀yin tẹ́ kí rántí ọ̀la tó jẹ́ pé gbogbo nǹkan tó yẹ kẹ́ fi ṣe àwọn ànímọ́ níwàlẹ̀ ti jẹ tán gbà yẹn ẹ tí wọ́n ṣe wàhálà tẹ̀ wá fẹ́ wá kó jẹ ẹ̀yin ò lè jàtìjàtì ó dàbọ̀ ẹ̀yin tèmi ó jàre inú tí ẹ ti bí mi ẹ tẹ múnú bí mi ẹ wá tẹ kí lẹ́lẹ̀ fọ́s ta ló kìlì yín wọ́n kọ̀bẹ sí ẹ lọ́rùn ni ṣán fọ̀bẹ sí ẹ lọ́rùn ṣán sọ̀bẹ sí ẹ lọ́rùn ni ẹ lọ jókòó yọ gbogbo yín láti ráṣìírí yín kẹ kó ṣì lọ àti ká ráṣìírí yín yẹ kó ṣì lọ èmi kọ́ ẹjọ́ ń ṣọ́ra wa kiri ni ẹ kó ṣì yín lọ kẹ wá bí wọ́n sí ẹ̀yin ò lè burúkú ẹ̀yin ọ̀jẹ̀lú jàtìjàtì rádaràda burúkú yìí ibo mi mo tún ti sọ̀rọ̀ o anywhere ibi tí máa bá máa bá yín pò tí mo wà Naija máa tún bá yín pò ẹ mọ̀ pé mi wà nílé èmi wà níbi tí kò náà pé bóyá kíní o máa tún bá yín pò dáadáa àwọn ọ̀jẹ̀lú jàtìjàtì dẹ̀ dárúkọ Buhari bóyá dárúkọ Buhari má dárúkọ ẹ bẹ́ẹ̀ mọ́ o stop that name don't mention Buhari's name in that on your rubbish don't mention Buhari's name again you have to respect that name fuck off ó dàbọ̀.